ẹ̀mí ẹ̀dá lè pín ó lè pín ọlọ́dà dákun ṣàánú ọba wa máa wọ bá nínú. Òru máa gẹ́gẹ́ ọlọ́dà dákun ṣàánú ọba wa máa wọ bá nínú. Àmín. Ọlọ́dà dákun ṣàánú ọba wa máa wọ bá nínú. Torí pé bá fẹ́ láfẹ́ jù igi oko ó lè wo bíjà mọ́ bá pọ̀ lápọ̀jù ẹ̀mí ẹ̀dá lè pín ó lè pín Ọlọ́run dákun ṣàánú ọba wa máa wọ bá nínú. Ọlọ́run wọlé abẹ́ gbogbo àwọn bàbá wa ìlú àwọn náà ṣàdúrà bẹ́ẹ̀ àbá alápò àbáwá ọ̀gá alá àwọn náà tó ń ṣàdúrà nípa Ọlọ́run abìọ́ ọ̀nà eléyìí gbogbo alájọ sí ó sì já sọ́pẹ́ ó sì já sáyọ̀ ó já sí dùnà a sì láṣeyọrí ń bẹ̀ adúpẹ́ f'Ọlọ́run Ọlọ́run ní kí arọ́dún náà ṣe Ọlọ́run abìọ́ gbogbo ohun tó kù èyí tá a tún máa ṣe lẹ́yìn Ramadan mọ́jọ ogójì lọ fún Ọlọ́run. Àmín. Àmín ya Allah. Ìgbà tí ọmọ òpónú ti ń sọ̀rọ̀ ìjà ẹ̀sìn olésẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ìjà ẹ̀sìn olésẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ọ̀gá alánì. Oníbílẹ̀ ni. Oníbílẹ̀ tó dájú sáká. Ìjà ẹ̀sìn olésẹ̀lẹ̀. Bó ló ti fẹ́ ṣẹlẹ̀. Mùsùlùmí ń bẹ nínú ilé wọn. Òun gangan kọ́ mọ́sálásí sójú ta rẹ̀. Oníṣẹ̀ṣe sí ni. Mọ́sálásí ọ̀gá alá ní jẹ́ oníṣẹ̀ṣe sí ni. Sáwọn tí wọ́n ń kírun bẹ̀ onírun kí ló kàn ọ́ pẹ̀lú tẹnìkan. Ọlọ́run ló mẹ́ni tí ń sìn oní ó sì tẹ́wọ́ gbẹ̀sìn kálukú. Ọlọ́run lágbára àti sọ gbogbo ẹ̀dẹ́yọ kan gẹ́gẹ́ bí ayé Al-Qur'an náà ni. Ọlọ́run tó wá tẹ gbogbo ẹlẹ́kọ̀ọ́ máa ṣe. ṣùgbọ́n èyí tí mo ní ẹ ṣe. wọ́n ní inna dina indallahi al-Islam. ìwọ tó bá tẹ̀lé gbàgbọ́. ní tán sínú ẹ̀yán yẹn. ó sì ní làkún dínú kún wálé yẹ̀ dín ní. wọ́n kálukú máa ṣe tiẹ̀. kí wọ́n ní fìtínà tó fẹ́ dá fìtínà lẹ̀. torí olè tí ń jà. ṣebí ọ̀rọ̀ dáre Sunday dáre tá a sọ ní ìsìn. ọ̀rọ̀ Sunday dáre tá a sọ ní ìsìn bí Christian ni. ṣebí lọ́ọ̀lì rẹ̀ ọlọ́kó palliative. Nínú àwẹ̀. ṣebí Christian ni. àwẹ̀ kù mẹ́ta tí ó parí. tàbí Christian sáni. ó sì ló ń lọ yídì olùfẹ́jọ́ Christian sùn. ó sì ló ń lọ yídì ìjọ kejì náà ló ń lọ yídì olùfẹ́jọ́ wọn sùn. yóò sì yọ ti Sunday dáre ilẹ̀ kò ní fẹjọ́ Sunday dáre sùn. ṣé àyọ ti Sunday dáre ilẹ̀ kò ní fẹjọ́ ti Sunday dáre sùn. àwọn Sunday dáre ṣe Christian. àbílámídù tó gbé wá fún ẹsẹ Christian. ẹni tó rí rẹ ti dàrú. ọpọlọ rẹ ti sún ẹ̀yìn ni. so ìjà ẹ̀sìn olésẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. ìjà ẹ̀sìn olésẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. àbí ìjà ẹ̀sìn olésẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. ìjà ẹ̀sìn olésẹ̀lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. àyè tá a jókòó yìí. ó ní iye ìgbà tó náà jókòó ń bẹ̀. ó gbó lọ́wọ́ ọ̀gálà. ó gbó lọ́wọ́ kọ́lábà. ó gbó lọ́wọ́ alápò. ó gbó lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ Christian. ó gbà lọ́wọ́ àràbáwò. ó gbà lọ́wọ́ ìsì ní gba gbogbo ẹ. àbí sí ọgbà lọ yìí ni. àbí bíbẹ̀ sáré fídíò rẹ̀ ń bẹ kì í tí ì parẹ́.
àbí fídíò rẹ̀ ń bẹ àbí sóti parẹ́ ni. ọ̀parẹ́ o. ẹni tí làákàyè rẹ̀ ti dorí kodò. ẹni tí làákàyè rẹ̀ sún ẹ̀yìn. ọlọ́run mọ́sà wọlá dédé àsìkò táwa yìí. ọlọ́run kọ́ wọlá dédé àsìkò táwa yìí. Ògbómọ̀ṣọ́ ọlọ́mọjọ́ bàjẹ́. Ògbómọ̀ṣọ́ ọlọ́mọjọ́ bàjẹ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ láíláí. nǹkan méjìlá wa ń bẹ lọ́hùn lélẹ́. nǹkan méjìlá ń bẹ lọ́hùn lórí. tó já máa ṣe sùúrù. tó já máa ṣe sùúrù. kì í sagbára wọn ló tó bẹ́ẹ̀. kì í sagbára wọn ló tó bẹ́ẹ̀. gbangba mo ti sọ sínú ayé yìí. gbangba làwọn ti ń sọ sínú ayé yìí. kì í sagbára wọn ló tó bẹ́ẹ̀. kì í sagbára wọn ló tó bẹ́ẹ̀. nǹkan méjìlá ń ṣe sùúrù. nǹkan méjìlá ń ṣe sùúrù fún. àkọ́kọ́ ń bẹ. àkọ́kọ́ ń bẹ. àfẹ́kọ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀. àfẹ́kọ́ dájẹ́ ẹ̀sìn sílẹ̀. l'Ógbómọ̀ṣọ́. l'Ógbómọ̀ṣọ́. ẹ wo tí ń ṣẹlẹ̀ ńlòbú nísìn. àti fán. àwọn tó kàn lọ́mọ. àwọn tí wọ́n ń jà gangan. àwọn tí wọ́n ń jà gangan. àwọn ti jọ múra wọn. àwọn ti jọ múra wọn. wọ́n ti múra lẹ̀. wọ́n ti múra lẹ̀. ogun ò lè kó wọn. ogun ò lè kó wọn. àwọn tí ò múra lẹ̀ rárá lógún òkú. àwọn tí ò múra lẹ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ àwọn lógún òkú. ẹni tó mọ̀ pé lágbájá ń bọ̀ wá bá mi. ẹni tó mọ̀ pé lágbájá ń bọ̀ wá bá mi. òun ló ti múra lẹ́dẹ̀ẹ́. òun ló ti múra lẹ́dẹ̀ẹ́. ogun ò lè kó wọn. ogun ò lè kó wọn. ẹ wo ẹ̀mẹ́yẹ ẹ̀mí tó sọnù. ẹ wá ẹ̀mẹ́yẹ ẹ̀mí tó ti sọ nílò ògùn. ẹ wo dúkìá tó bàjẹ́. àti fán. ẹ wo dúkìá tó bàjẹ́. níta wà ń sá fún nìyẹn. níta ń sá fún nìyẹn. kì í sagbára wọn ló tó bẹ́ẹ̀. kì í sagbára wọn ló tó bẹ́ẹ̀. wàlẹ́ kì í sagbára wọn ló tó bẹ́ẹ̀. àfẹ́ kí jẹ́sìn ó ṣẹlẹ̀. àfẹ́ kí jẹ́sìn ó ṣẹlẹ̀. kò sì ní ṣẹlẹ̀. kò sì ní ṣẹlẹ̀. tí ó fi lọ. tí ó lọ. kò ní ṣẹlẹ̀. kò ní ṣẹlẹ̀. ẹlẹ́ẹ̀kejì. táàfin ó ṣẹlẹ̀. àfẹ́ ó kú síbẹ̀ o. àfẹ́ ó kú bẹ́ẹ̀ o. tó bá kú síbẹ̀. ọba òyìnlẹ̀ ayélujára jẹ́. ọba òyìnlẹ̀ ayélujára jẹ́. bọ́ bá kú síbẹ̀. bọ́ bá kú bẹ́ẹ̀. ọba òyìnlẹ̀ wọn jẹ́. ọba òyìnlẹ̀ wọn jẹ́. àṣẹ kó kú síbẹ̀. àṣẹ kó kú bẹ́ẹ̀. ọmọ bàbá òyìnlẹ̀ wọn jẹ́. ọmọ bàbá òyìnlẹ̀ wọn jẹ́. lọ́gbọ̀n tó bẹ̀rẹ̀ kú síbẹ̀. ọbẹ̀ kú bẹ́ẹ̀. àwọn ilé tọ́kàn ò ní gbà wọ́n ti lo tiwọn tán nù. àwọn iléeké tọ́kàn ò ní gbà wọ́n ti jẹ́ tán nù. wọ́n ti lo tiwọn tán nù. wọ́n ti jẹ́ tán nù. ẹ̀sẹ̀ bó kọ́ lé wọn ló lò tó fi dé. ṣé bó kọ́ lé wọn ló lò tó fi dé bẹ́ẹ̀. sọ àwọ̀ ọ̀fẹ́ kó kú síbẹ̀. àwọ̀ ọ̀fẹ́ kó kú bẹ́ẹ̀. nǹkan méjì táwa ń bẹ lọ́hùn fún nù. níta ń bẹ lọ́hùn fún nù. lẹ́yìn méjèèjì kò ságbára kankan tí wọ́n lè lò. kò ságbára kankan tí wọ́n lè lò. bọ́ bá kú bẹ́ẹ̀ ló yẹlé ti tán nù. ó yẹlé ti tán nù ó bá kú bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn ọ̀fẹ́ kó kú síbẹ̀. àwọn ọ̀fẹ́ kó kú bẹ́ẹ̀. àfẹ́ kó kú síbẹ̀. àfẹ́ kó kú bẹ́ẹ̀. kí oyè wọn kúrò lọ́wọ́ rẹ̀. kí oyè wọn kúrò lọ́wọ́ rẹ̀. wọ́n padà sínú láyé lára. wọ́n padà sínú láyé lára. Àmínà. tàfẹ́ náà. bọ́ bá kú bẹ́ẹ̀. bọ́ bá kú bẹ́ẹ̀. ọ̀tán nù. ọ̀tán nù. oyè tán lé ayé lára nù. ilé mi ní lọ. ilé mi ní lọ. ọ̀tán lé ayé lára nù. ọ̀tán lé ayé lára nù. àwọn míì. àwọn míì. àwọn ilé míì. àwọn ilé míì. tí wọ́n ń retí. tí wọ́n ń retí. ó di dandan àwọn náà jáde. wọ́n jáde. sáwálà ní fún wọn. sáwálà ní fún wọn ni. wọ́n gbẹ̀tọ́ wọn. wọ́n pa àwọn lọ́kàn. wọ́n pa àwọn lọ́kàn. nta àfi ọ bàjẹ́ nù. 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 kì í ṣe pàgbára wọn ló tó bẹ́ẹ̀. kì í ṣe pàgbára wọn ló tó bẹ́ẹ̀. kì í ṣe pé nǹkan kan ni wọ́n ní tó kì í ṣe pé nǹkan kan wọ́n ní wọ́n ti ń ṣẹ̀rù bà wá. gbogbo yín sọ pé òun ọ̀bẹ̀rù ẹnì kankan. wọ́n ti sọ pé òun ọ̀bẹ̀rù ẹnì kankan. tààrà fẹ́ bẹ̀rù nu gbogbo wọn. tààrà fẹ́ bẹ̀rù nu gbogbo wọn. àwọn tí ń kóra wọn kà tààrà fẹ́ bẹ̀rù. àwọn tí ń jọ ń kóra wọn kì tààrà fẹ́ bẹ̀rù. àtolówó nù wọn. àtolówó nù wọn. àtolóṣèlú nù wọn. tààrà fẹ́ bẹ̀rù. bàbá wa ọ̀gálá. bàbá ọ̀gálá. àbúrò ní ṣe yín. àbúrò ní ṣe yín. àgbò lọ́wọ́ yín pẹ́. àgbò lọ yín pẹ́. àgbà pẹ́. àgbà pẹ́. àwọn bàbá ńlá tiwa. àwọn bàbá tó bí wa. àwọn bàbá tiwa. àwọn bàbá tiwa. àwa lè fi gbogbo ẹnu sọ. àwa fi gbogbo ẹnu sọ. àwọn olóró. àwọn olóró. àwọn eléégún. àwọn eléégún. àwọn olóòṣà. àwọn olóòṣà. àwọn ni wọ́n ṣe wàásù fún. àwọn ni wọ́n ṣe wàásù fún. kí ìsìlámù tó gbalẹ̀ báyìí. kí ìsìlámù tó di ń tó gbalẹ̀ báyìí. tó bá jẹ́ pé jàgídíjàgan báyìí ni wọ́n fi bẹ̀rẹ̀ ni. tó bá jẹ́ pé jàgídíjàgan báyìí ni wọ́n fi ṣe gbà náà lọ. èèyàn mélòó wọ́n fẹ́ rí nínú ẹ̀sìn. èèyàn mélòó wọ́n fẹ́ rí nínú ẹ̀sìn. tó bá jẹ́ pé fìtínà wọn bá fi bẹ̀rẹ̀. tó bá jẹ́ pé ká dà lúrú ká dẹ̀sìn rú wọn bá fi bẹ̀rẹ̀ báyìí. ní wọ́n bá fi bẹ̀rẹ̀. ní wọ́n bá fi pilẹ̀. èèyàn mélòó wọ́n fẹ́ rí nínú ẹ̀sìn. táwọn fẹ́ rí pèsè sìn. ṣùgbọ́n àlàáfíà. àlàáfíà. ní a fi pè èèyàn lọ́tún lọ́sì. àtọ̀gbọ́n àti làákàyè wọ́n fi pè èèyàn lọ́tún lọ́sì. ọlọ́run sì ní kẹ́sìn ọgbàlẹ̀. ọlọ́run sì ní kẹ́sìn ọgbàlẹ̀. ó wá dé lọ́sàn-án gan. ó wá dé lọ́sàn-án gan. ó fẹ́ da gbogbo ẹ̀rú. ó fẹ́ da gbogbo ẹ̀rú. ọlọ́run ló mú gbogbo yín. fún ọlọ́run tá à ń fà yín lé lọ́wọ́. fún ọlọ́run tá à ń fà yín lé lọ́wọ́. ilé náà bá mú gbogbo yín. yóò bá mú gbogbo yín. yóò wọlé wàhálà àwọn bàbá àwọn tẹ fẹ́ bàjẹ́. yóò wọlé wàhálà àwọn bàbá àwọn tẹ fẹ́ dojú rẹ̀ délẹ̀. yóò wọlé fìtínà táwọn bàbá ń ṣe tẹ fẹ́ da gbogbo ẹ̀rú. yóò wọlé fìtínà táwọn bàbá ń ṣe tí Islam fi gòkè báyìí tẹ fẹ́ da gbogbo ẹ̀rú. àti Yunusa ni àti Yunusa ni àti gbogbo àwọn tí ń kun lọ́wọ́. àti gbogbo àwọn tí ń kun lọ́wọ́. ọlọ́run bá mú gbogbo yín. ọlọ́run mú gbogbo yín.
ọlá kún fáyà kún ọlọ́run ọlá masha Allahu la quwwata illa billahi al-ali. yọ̀wọ̀ láàyè ibi tá a ti jókòó yìí. yọ̀wọ̀ láàyè ibi tá a ti jókòó yìí. pé gbogbo àwọn tó ń lu ọlá ń bẹ̀. ó pé gbogbo àwọn tó lọ ọlá ń bẹ̀. oníṣẹ̀ṣe ń bẹ́nu wọn. oníṣẹ̀ṣe ń bẹ́nu wọn. kírísítẹ̀n ń bẹ́nu wọn. kírísítẹ́nì ń bẹ́nu wọn. mùsùlùmí ń bẹ́nu wọn. mùsùlùmí ń bẹ́nu wọn. gbogbo wọn ni wọ́n bá ìmáàmù lò. gbogbo wọn ni wọ́n bá ìmáàmù kọ̀ọ̀kan lò. gbogbo wọn sì bá pàkó yìí lò. gbogbo wọn sì bá pàkó yìí kọ̀ọ̀kan lò. ìtìnà tẹ́yìn gbédè kò sẹ́ni ó bá wọn kò sẹ́ni ó sí pẹ̀lú wọn. ìtìnà tẹ́yìn gbédè kò sẹ́ni ó sí pẹ̀lú wọn. ọlọ́wọ́lá gbogbo eléyìí náà. ọlọ́wọ́lá gbogbo eléyìí náà. ẹ̀jẹ̀ mu lára wọn. ẹ̀jẹ̀ mu lára wọn. ẹ̀jẹ̀ tún dà wọ́n láàmú. ẹ̀jẹ̀ tún dà wọ́n láàmú. tí náà ìdààmú ọ̀padà wá jẹ́ kẹ́yìn. tí ní ìdààmú ọ̀padà jẹ́ kẹ́yìn. wala kun fayakun ọlọ́run wọlá yìí tá a wà yìí. wala masha Allahu la quwwata illa billahi al-azim. bàbá alápò bàbá ọ̀gálá nǹkan ò ní ṣe yín kò ní ṣàlàáfíà yín. bàbá ọba tẹ̀ ń tọrọ fún àti lóògùn ọ̀sán tẹ̀ ń tọrọ fún kò ní bàjẹ́ máa yín lọ kò ní bàjẹ́ máa náà lọ kò ní bàjẹ́ máa bàbá ọba lọ láti àsìkò tá a wà yìí. lórí ọba nígbà kọ̀ọ̀kan má fọ̀tá láyà balẹ̀ lórí ọba nígbà kọ̀ọ̀kan gbogbo èrò tọ́ta bá ń ro lórí ọba kó sì máa jẹ́ tiwọn. má fọ̀tá láyà balẹ̀ lórí ọba nígbà kọ̀ọ̀kan má fọ̀tá láyà balẹ̀ lórí ọba nígbà kọ̀ọ̀kan gbogbo èrò tọ́ta bá ń ro lórí ọba kó sì máa jẹ́ tiwọn. Bismillahina atainaka. Bàbá mọ́gàjí. Ọlọ́run á bẹ̀ ọ́. Àjọ péjú sọdún tọdún yìí. Ọdún èyí tí ń bọ̀ náà. Ọlọ́mọdé á fi ń ṣàwátì. Ọlọ́mọdé á fi ń ṣàwátì. La ilaha illallah. Bá a ṣe péjú sọdún tọdún yìí. Ọdún iléyá. Èyí tá ń wò lọ́ọ̀kan yìí. Ọlọ́run á bẹ̀ ọ́. Wọ́n jọ sẹ́yìn tí náà. Bẹ̀rẹ̀ tó bá àwọn mọ́gàjí ojú ọjà. Àwọn mọ́gàjí ojú ọjà. Bàbá mọ́gàjí gbágan. Bàbá bọ́lántàn. Bàbá mọ́gàjí ọdún àrò. Bàbá mọ́gàjí ọláwìyè. Gbogbo yín pátápátá. Bá a ṣe máa tọrọ fún yín. Ọlọ́ba àgbàdúrà yín. Ọlá kún fàyàkún rẹ̀ ọlọ́. Ọlá iná àtẹ̀yìnà. Ọlọ́njẹ́ fún wa pẹ́. Iná àti iná kọ̀ọ̀kan sí bàbá wa mọ́gàjí ojú ọjà. Bákan náà. Gbogbo àwọn ọmọ ọba alápapọ̀. Gbogbo àwọn ọmọ ọba alápapọ̀. Ẹ̀ka tewé. Àti tàgbàlagbà. Ọlọ́run á bẹ̀ ọ́. Ẹnìkọ̀ọ̀kan yín náà. Àjọsọdún ni. Inú wa jọ dùn. Ara wa jọ yá. Gbogbo alápapọ̀. Ọdún ètí tún bọ̀ yìí. Má jẹ́ wọ́n bí àṣà wá tí Ọlọ́run. Má jẹ́ wọ́n bí àṣà wá tí ń bẹ́ẹ̀. Bá a ti ń jọ ń dunnú. Tá à ń jọ ń rẹ́rìn-ín. Tá à ń jọ ń dúpẹ́ ayọ̀. Tá a fi bẹ̀rẹ̀ Ramadan. Tá a fayọ̀ parí ẹ̀. Ẹ̀yìn rẹ̀ náà la wà yọ Ọlọ́run. Má jẹ́ ọjà sẹ́kún fún wa. La ilaha illallah. Gbogbo tí ń jẹ́ mọ̀ràn ọ̀tá. Etí ọ̀tá. Ó kéré ni. Ó tóbi ni. Ọlọ́run fún àṣẹgun lórí ẹ̀. La ilaha illallah. Àdúrà tẹ́ ń ṣe fún bàbá ọba. Gandhi. Afọlábí. Ọláoyè. Orúmọgẹ́gẹ́. Sọ̀wọ́n tí lọ Ògbómọ̀ṣọ́.
ọlọ́run jẹ́ ó gbà ọlọ́run jẹ́ ó gbà la ilaha illallah ọlọ́run kún báyà kún ọlọ́run àánú rẹ̀ ọlọ́run ìyọ́nú rẹ̀ ọlọ́run yọ ọmọ bàbá náà gbé má bàbá náà lẹ́gbàá kankan ní ìṣẹ́jú wọ́n fi wọ́n lẹ̀ nínú sọ̀rọ̀ ọlọ́run gbogbo bí wọ́n ti ń jókòó tí wọ́n ń pète tí wọ́n ń gbèrò aburú lórí bàbá ọba Gandhi Afọlábí Ọláoyè Olúmọgẹ́gẹ́ Ṣọ̀ún sílẹ̀ Ògbómọ̀ṣọ́ ọlọ́run bá dédé wọn nù bá dàmọ́ràn wọn nù bá dà èròǹgbà wọn nù láburú wọ́n jẹ́ okòlé bàbá lórí láláìláìlá tí bàbá kò lé wọn lórí gbogbo àdáwọ́lé wọn wọ́n jẹ́ mọ̀ràn tó kò lé lórí tí bàbá kò lé gbogbo àdáwọ́lé wọn lórí gbogbo ẹnìkọ̀ọ̀kan tiwa náà ọlọ́run wa bì ọ́ wọ́n jà wá sọ lára bàbá náà láláìláìlá alájẹ́ àsìkò tá a wà yìí gbogbo àwọn ìní gbọ́ tí ń jẹ́ mọ̀náfìkì ètò fojú hàn ètò pamọ́ ni gbogbo nǹkan wá tá bá a bá sọ fún wọn bí wọn bá gbọ́ bí a bá sọ fún wọn tí wọn láwọn ò ní gbà àdúrà náà láṣẹ fún wọn. Allahu yasu àmúṣà kápò ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹ̀rí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alábò ìkà fẹ́ni bá pèrí àkàndé láìdá ilẹ̀ ìyanu máa gbé wọn lọ. Àwọn sàkákù Allahu yasu àwọn sàkákù ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹ̀rí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alábò ìkà fẹ́ni bá pèrí àkàndé láìdá ilẹ̀ ìyanu máa gbé wọn lọ. Àmúsàkákù Allahu yasu àmúsàkákù ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹ̀rí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ alábò ìkà fẹ́ni bá pèrí àkàndé láìdá ilẹ̀ ìyanu máa ń gbé wọn lọ. Bismillahi na'tainaka àwọn ọmọ ọba lóbìnrin ẹ̀ka tèwé àti tàgbàlagbà àwọn náà ń ṣàdúrà fún bàbá ọba Gandhi Afọlábí Ọláoyè Olúmọgẹ́gẹ́ Ṣọ̀ún tilẹ̀ t'Ògbómọ̀ṣọ́ ọlọ́run abíọ́ bá a ṣẹ́gun fún bàbá náà bá a fi bàbá náà láyà balẹ̀ má pa wọn láyà má fìtínà wọn gbogbo tí ń jẹ́ràn àdàmú ọlọ́mọ dẹ́sí bàbá wọn bá aláìláìlọ́lá gbogbo àwọn ọmọ ogun alóbìnrin ẹ̀ka tìwé àti tàgbàlagbà àwọn ọmọ àkíyín ẹ̀kọ́ àsìkò ọdún gbogbo ohun tó kù tó ń kálukú yẹn máa ṣe lẹ́yìn ọdún yìí ọlọ́mọdé àyídá ọlọ́mọdé àyídá ara ya ìlọ gbogbo ibi tó ń kálukú yín lẹ́yìn náà bẹ́ẹ̀ lọ sí àwọn ayaba nínú àfihàn gbogbo àwọn ayaba lápapọ̀ ìyàwó àgbà ìyàwó ọmọ Gandhi.
Ọlọ́mọ fìtínà yín. Àmín, àmín. Gbogbo tó ń kálukú ń sàbálé lórí. Ọlọ́mọ tó ń lókùnlé lọ́wọ́. Gbogbo àwọn ọmọ yín. Iná ìlẹ́sọ òdùnnú yín. Ọlọ́mọ jọ ọ̀rẹ́ dànù lọ́wọ́ yín lọ́wọ́. Ọlọ́láyé ẹ̀dá. Ọlọ́kùnfẹ́ àkúnnà ọlọ́run. Gbogbo ayaba lápapọ̀. Àwọn náà ń panú pọ̀. Wọ́n ń ṣàdúrà. Wọ́n bá wọ ọba. Gandhi. Afọlábí. Ọláwí. Olúmọgẹ́gẹ́. Sọ ohun tilẹ̀ tó gbọ́mọ̀ sọ. Ọlọ́run Abíọ́. Àtìgbà. Àtàgbà. Wọ́n fẹ́ kẹ́dà àbánà láàmú. Àtìgbà. Àtàgbà. Wọ́n fẹ́ kẹ́kẹ́ fòrò bàbá. Wọ́n fi ẹ̀kọ́ náà fòrò bàbá náà Ọlọ́run. Bí wọ́n bá ń lọ. Bí wọ́n bá ń bọ̀ Ọlọ́run. Máa fi sọ̀rọ̀ bá a sọ wọn. Máa fi sọ̀rọ̀ bá a sọ wọn. Máa bá a dàbò rẹ̀ bò wọn. Máa bá a dáàbò rẹ̀ bò wọn. Ọláyé alálà. Gbogbo àwọn ayaba lápapọ̀. Àwọn ń ṣàdúrà bẹ́ẹ̀. Àwọn ń ṣàdúrà bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ látòrí ìyàwó ọmọ. Gandhi. Afọlábí. Ọláòyè. Olúmọgẹ́gẹ́. Sọ̀hún tilẹ̀ tó gbọ́mọ̀ sọ. Àdìgbò tí ń jẹ́ ayaba lápapọ̀. Àwọn náà ń ṣàdúrà bẹ́ẹ̀. Ọlọ́ba àṣánú gbogbo wọn. Láláyé ayẹlá. Bísmíláyì náà àtẹ́yìnà. Iná àtẹ́yìnà kankan sọ. Gbogbo àwọn aláṣekù. Gbogbo àwọn aláṣekù. Lápapọ̀. Àwọn tí wọ́n ti lo àyè. Àwọn tí wọ́n ti lo àyè yìí. Tí wọ́n ti lo ọlá. Tí wọ́n ti lo ọlá. Tí wọ́n ti lo ipò. Tí wọ́n ti lo ipò. Tí wọ́n ti lo àṣẹ. Tí wọ́n ti lo àṣẹ. Láàyè yìí. Láàyè yìí. Tí wọ́n ti rí kọjá. Tí wọ́n ti rí kọjá. Ọlọ́ba akẹ́ wọn. Ọlọ́ba agẹ̀ wọn. Bá a foríjì wọn. Bá a sekún sinmi fún wọn. Ọmọdé inú wọn. Tí wọ́n ti tẹ̀lé wọn lọ. Àwọn ìyàwó wọn. Tí wọ́n ti tẹ̀lé wọn lọ. Àwọn olóyè inú wọn. Tí wọ́n ti tẹ̀lé wọn lọ. Gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú. Tí wọ́n ti tẹ̀lé wọn lọ. Tí wọ́n ti jọ lu ọlá. Tí wọ́n ti jọ lóko. Tí wọ́n jọ láṣẹ. Láyè yìí. Ọlọ́ba akẹ́ gbogbo wọn. Bá a foríjì wọn. Bá a yọ́nú sí wọn Ọlọ́run. Àṣìṣe wọn. Àmọ̀ṣe wọn. Bá a yára fáfá náà Muhammad. Ọlọ́láyà ìlọ́lá. Gbogbo ìjọ fi dẹ́ṣẹ̀ sí wọn lọ́rùn. Bá a foríjì wọn Ọlọ́run. Ọ̀dà kún báyà kún lórí Ọlọ́run. Bismillahi kul huwallah. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa. Bárèrè tó fún lóye sílẹ̀. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa. Ìkẹ́yìgẹ̀ tó ṣe fún Muhammadu. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa. Sátìá bá wa kẹ́ màmá wa. Sátìá bá wa kẹ́ màmá wa. Bárèrè tó fún lóye sílẹ̀. Sátìá bá wa kẹ́ màmá wa. Ìkẹ́yìgẹ̀ tó ṣe fún Muhammadu. Tí a bá wa kẹ́ màmá wa. Bismillahi kul huwallah. Bákan náà. Àdúrà àgbéga. Gbogbo àwọn bàbá tí wọ́n mọ́ àgbéga wá. Wọ́n ti mọ́ àgbéga wá. Gbogbo ẹnìkọ̀ọ̀kan yín. Ọlọ́ba ṣàánú fún yín. Ẹni gíga lẹ́yìn náà. Ọlọ́run jẹ́ ga. Ọlọ́run má jẹ́ wálẹ̀. Wọ́n dá yín padà sẹ́yìn. Ọláláyà ìlàlá. Yín tí ń gbọ́ ẹnìkọ̀ọ̀kan yín. Lóore. Ọlọ́run Abíọ́. Ọlọ́run bá a ṣe fún yín. Èyí tẹ́ ẹ fẹ́. Ọlọ́run bá a lè jìnnà sí yín. Ọlọ́kúnbẹ́ àkúnnù lọ́lọ́. Àwọn bàbá bàbá tí a máa mú àgbéga wá. Wọ́n ti mú àgbéga wá. Ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run máa rẹ̀ wá ńlẹ̀. Ọlọ́run já máa ga sí i. Wọ́n jà á lọ ẹ̀yìn láíláí. Ọlọ́run já máa ga sí i. Wọ́n jà á lọ ẹ̀yìn. Wọ́n jà á fẹ́ lọ ẹ̀yìn. Nílùú Ògbómọ̀ṣọ́.
ọlá kún báyà kúnnù ọlá dídí àsìkò táwà yìí ọlá ayé àgbéga Bismillahirrahmanirrahim warafana makana aliya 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 alam nashrah kokan Bismillahirrahmanirrahim alam nashrah laka sadrak ووضعنا لك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. àdúrà ìṣẹ́gun bàbá wa Mọ́gàjí ojú ọjà wọn ládùúrà ìṣẹ́gun ní Ọlọ́run àbíọ́ ọba tí máa ń ṣẹ́gun fẹ́ dà á Ọlọ́run ṣẹ́gun fún wa gbogbo ìta kọjú sí ọjọ́ bí ogun Ọlọ́run bá wa ṣẹ́ èyí tá a mọ̀ kógun ni Ọlọ́run bá wa ṣẹ́ èyí tá a mọ̀ kógun ni Ọlọ́run bá wa ṣẹ́ la ilaha illallah ọlọ́kúnbáyà kúnnà ọlọ́ gbogbo àwọn alágídí tí aláwọn ò ní gbọ́ tí aláwọn ò ní gbà kò sẹ́ni tí Ọlọ́run bá ò lè mú kò sẹ́ni tó lè mú kò sẹ́ni tí Ọlọ́run bá ò kápá kò sẹ́ni tó kápá ìwọ Ọlọ́run ọba nìkan ìwọ Ọlọ́run ọba nìkan làwa ò ní ń tọ́ kápá rẹ̀ làwa ò ní ń tọ́ kápá rẹ̀ Ọlọ́run ló ní ń tọ́ kápá gbogbo wa Ọlọ́run ní ń tọ́ kápá gbogbo wa Ọlọ́run gbogbo àwọn tí wọ́n láwọn ò ní gbọ́ yìí gbogbo àwọn tí aláwọn ò ní gbọ́ yìí àwọn ò ní gbà Ọlọ́run bá mú Ọlọ́run bá kápá wọn ìjọ kápá wọn tí ó dá wọn lákẹ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run bá rán sí wọn padà kún báyà kún náà Ọlọ́run ìwọ ló mú Námúrúsù fún ànábì Ibrahim nǹkan kan ṣẹlẹ̀ ọ̀pá Námúrúsù rẹ̀ àtàwọn ọmọ ogun rẹ̀ bọ́ bá máwọn eléyìí náà kò sí tí ó ṣẹlẹ̀ Ọlọ́run bá mú wọn òmùfèrè àwọn fún ànábì Mùsá sámọ̀ ò torí ẹ̀ ya ilé ò torí ẹ̀ jìn bàbá máwọn eléyìí náà kò díjọba rẹ̀ kú Ọlọ́run bá máwọn náà Ọlọ́run la ilaha illallah àbí àsìkò táwà yìí afọlájẹ́ kan sórí àbíbíọ́ àfijọ́ tó yẹpẹrẹ gbogbo àwọn mọ̀nàfíkì Mísírà fún ànábì Yusuf bàbá wọ́n bá Gandhi Afọlábí Ọláoyè Olúmọgẹ́gẹ́ Ṣọ̀ún ti l'Ògbómọ̀ṣọ́ gbogbo àwọn mọ̀nàfíkì tiwa náà nílùú Ògbómọ̀ṣọ́ yìí Ọlọ́run àbíọ́ bá mú wọn fún bàbá bá yẹpẹrẹ wọn fún bàbá bá gbàgbára wọn agbára kúrò lọ́wọ́ wọn àtolówó nú wọn àtolóṣèlú nú wọn bá wa dáhùn sóko yẹpẹrẹ dáhùn sóko yẹpẹrẹ ọlákúnbáyà kúrò Ọlọ́run ọlá ayé àṣẹgun Bismillahirrahmanirrahim wa inna jundana lahumul ghalibun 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 wa inna jundana lahumul ghalibun. Kul a'udhu méjèèjì Bismillahirrahmanirrahim Kul a'udhu bil falaq min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqab wa min sharri nafathati fil 'uqad wa min sharri hasidin idha hasad Bismillahirrahmanirrahim Kul a'udhu bi rabbin nas malikin nas ilahin nas min sharri waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Àdúrà àrànṣe Ọlọ́run àbíọ́ bàbá tó mọ́ sàrànṣe fẹ́ dà àtọ̀ àrànṣe lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wàá ràn wá sí Ọlọ́run ibi àfọkànsí ipá ti ránṣe Ọlọ́run ràn wá sí ibi tá àfọkànsí ipá ti ránṣe Ọlọ́run ràn wá sí gbogbo ibi tá a kọjú sí Ọlọ́run ṣílẹ̀kùn àrànṣe fún wa
ibi tá a kọ̀yìn sí sílẹ̀ kan àránṣẹ́ fún wa ń bẹ̀ apá ọ̀tún wa ṣàránṣẹ́ fún wa apá àlàáfíà ṣàránṣẹ́ fún wa ń bẹ̀ ọlọ́run ọ̀rọ̀jà àránṣẹ́ lé wa lórí. Bàbá wa oníkòsì wọ́n ti mú àgbéga wá, bàbá rẹ̀ alásà wọ́n ti mú àgbéga wá, bàbá wa onípakí ọ̀tán wọ́n ti mú àgbéga wá, bàbá wa oníyàkù wọ́n ti mú àgbéga wá, bàbá wa alábà wọ́n ti mú àgbéga wá, bàbá wa ibà bómúdé wọ́n mú àgbéga wá, bàbá wa alájẹ wọ́n mú àgbéga wá, bàbá wa alárojẹ wọ́n mú àgbéga wá, bàbá wa bọ̀rá wọ́n mú àgbéga wá, bàbá wa ará ìlú wọ́n mú àgbéga wá, bàbá wa jòrò wọ́n mú àgbéga wá, bàbá arẹ ọ̀gbẹ́nà àwọn náà mú àgbéga wá, bàbá wa onílọta wọ́n mú àgbéga wá, ìyá wa ìyálọ́jà wọ́n mú àgbéga wá, tàǹdà gbogbo ẹ̀ papọ̀ mọ́ àránṣẹ́ gbogbo yín yìí. Bàbá alásà mo ti dá kọ wọ́n jẹ ẹ má dàkún mẹ́ta lóde. Ọlọ́run owó ẹnìkọ̀ọ̀kan yín a tó tọrọ àlékún àránṣẹ́ fún gbogbo yín lápapọ̀. Ọlọ́run wá sí wọ́n fi wálẹ̀ láìránṣẹ́ Ọlọ́run wọ́n fi wálẹ̀ láìkẹ́. Bismillah ya nasi bismillahirrahmanirrahim fayyadna allazina amanu ala adu baswa usairi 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 kọ́mọdán kó sì dára fọ́ba tiwa gbígbóná kọ́mọdán kó sì dára fọ́ba tiwa ó tó kú alábòsí ọmọ Ádámù ó tún sojú ẹlẹ́ni ní ọmọ Ádámù kó tún sojú aláròká ọmọ Ádámù kọ́mọdán kó sì dára fọ́ba tiwa. Lábẹ́ pé yóò máa dán fún wa. Tọ́lọ́run sì jẹ́ ó máa dùn fún wa. A fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kún Ọlọ́run lọ́wọ́ lára wa. Lọ́wọ́ àwọn tí wọ́n kún Ọlọ́run lọ́wọ́ lára wa. Nígbà tá à ń bẹ nínú Ramadan. Gbogbo àwọn tọ́lọ̀ ń lò ní sábàbí. Gbogbo àwọn tọ́lọ̀ ń lò ń sábàbí dáadáa fún wa. Tí àwẹ̀ òfin ṣòro gbà fún wa. Táwẹ̀ òfin ṣòro gbà fún wa. Tí táwọ́sírì náà sì fi rọrùn fún wa. Tí tẹ̀sírì náà sì fi rọrùn fún wa láti ṣe. Ìrun kíkí náà tó sì fi rọrùn fún wa láti ṣe. Ṣírun yídì náà sì fi rọrùn ní kíkí láti ṣe fún wa. Gbogbo àwọn tọ́lọ̀ wá lò ń sábàbí fún wa. Gbogbo àwọn tọ́lọ̀ ń lò ń sábàbí fún wa. Àfọlọ́lọ́run àti bẹ̀ Ọlọ́run fún wọn. Àfọlọ́lọ́run bẹ̀ Ọlọ́run fún wa. Ọlọ́run fara ní àwọn náà. Ọlọ́run má fara ní ẹnìkọ̀ọ̀kan yín. Gbogbo ọ̀nà gbàrí sí ẹnìkọ̀ọ̀kan. Gbogbo ọ̀nà gbàrí sí ẹnìkọ̀ọ̀kan yín. Ọlọ́run á bẹ̀ ọ́. Ọlọ́run á bẹ̀ ọ́. Bá a fọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Bá wa fọ̀pọ̀ rọ́pò síbẹ̀. Àdúrà tá à ń ṣe fún yín ní gbangba. Àdúrà tá à ń ṣe fún yín ní gbangba láàyè bíbà yìí. Ọlọ́run bá wa fi kún ètà ń ṣe ní kọ̀rọ̀ fún yín. Ọlọ́run kó bá wa fi kún ètà ń ṣe ní kọ̀rọ̀ fún yín. Ọlọ́run má fìtínà gbogbo yín. Ọlọ́run má fìtínà gbogbo yín. Bá àti ẹ̀ tí ìmọ̀ ẹ dákọ̀ gbogbo yín. Bá àti ẹ̀ tí ìmọ̀ dákọ̀ gbogbo yín. Ọlọ́run mọ gbogbo yín. Ọlọ́run mọ gbogbo yín. Ó sì mọ pàtó ń kálukú kó. Ó sì mọ pàtó ń kálukú kó. Lára wa. Lára ẹnìkọ̀ọ̀kan wa. Wá kàn lóore. Ìtọ́ kan lóore. Tẹ́yìn náà fọkàn sí. Tẹ́yìn náà fọkàn sí. Àbẹ́tẹ̀ tí ẹ̀ fọkàn sí. Àbẹ́tẹ̀ fọkàn sí. Ọlọ́run bá ránṣẹ́ rẹ̀ sí yín. Ọlọ́run bá ránṣẹ́ rẹ̀ sí yín. Ọlọ́run bá ránṣẹ́ rẹ̀ sí yín. Ọlọ́run bá kúnnà Ọlọ́run. Bàbá wa rẹ̀. Àti gbogbo tí ń jẹ́ special committee. Àti gbogbo tí ń jẹ́ special committee and Islamic affairs nípa lápapọ̀. Adúpẹ́ lọ́dọ̀ yín. Adúpẹ́ lọ́dọ̀ yín. Ọlọ́run bá dúpẹ́ fún yín. Bàbá wa rẹ̀. Bàbá wa rẹ̀. Wọ́n kí gbogbo yín. A fi kí gbogbo tí ń jẹ́ special committee lápapọ̀. Bàbá wa Abdulfatai Ọmọ́táyọ̀. Bàbá wa Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari. Akínyìn o. Akínyìn o. Afọlọ́n kíyìn. Afọlọ́n kíyìn. Gbogbo ọ̀nà gba
ọ̀nà gbàrí sí òǹkálùkù. gbogbo ọ̀nà gbàrí sí òǹkálùkù yín. wọ́n jẹ́ òdí o. gbogbo ibi tí kálukú yín náwó sí. ọlọ́run á bẹ̀ ọ́. bá a fi lé yín lọ́wọ́. la ilaha illallah. gbogbo àwọn tá a pè ní alága. gbogbo àwọn tá a pè lálága. tí wọ́n sì wá. tọ́lọ́ ni wọ́n jẹ́ wa. tí wọ́n fi ìjókòó yẹ wa sí. tí wọ́n sì fi ìjókòó yẹ bàbá wa sọ̀ ń sí. gbogbo yín pátápátá. gbogbo yín pátápátá. bá a máa dá akọyín lọ́kọ̀ọ̀kan. àfi ọlọ́run àfi bẹ̀ ọlọ́run. àfọlọ́run àfi bẹ̀ ọlọ́run fẹ́yìn náà. bẹ́ẹ̀ ṣe dùn wá nínú. bẹ́ẹ̀ ṣe dùn wá nínú. tẹ́ ẹ dùn ọlọ́run nínú. tẹ́ ẹ dùn ọlọ́run nínú. gbogbo ń tẹ́ mọ̀ rí pátá. gbogbo ń tẹ́ ẹnìkọ̀ọ̀kan yóò mọ̀ rí. ọlọ́jọ́ máa dùn wá yín nú. ọlọ́run kó bẹ́ẹ̀ kúnà ọlọ́run.